l'Olorun mi ki mai se fake. Ojúlówó l'Olorun mi ki mai se fake. Eni ba to wo a mo pe ki se fake. Ise owo re lo so pe ki se fake. Ojúlówó ni. Ojúlówó ni. Ojúlówó l'Olorun mi ki mai se fake. Ojúlówó l'Olorun mi ki mai se fake. Ise owo re lo so pe ki se fake. Aye mo se ari pe ki se fake oni sun ege o so pe ki se fake pato lo mi hu o so pe ki se fake were ara gadara o so pe ki se fake ninu aye mo se o so pe ki se fake ti o ba to wo wa ri pe ki se fake Yesu Kristi mi ki mai se fake ojulowo ni ojulowo ni ojulowo l'Olorun mi ki mai se fake ojulowo l'Olorun mi ki mai se fake ise owo re lo so pe ki se fake eni ba to wo wa ro pe ki se fake ojulowo ni olugbala wari pe ki se fake ojulowo ni ojulowo ni ojulowo l'Olorun mi ki se fake ojulowo l'Olorun mi ki mai se fake ise owo re lo so pe ki se fake eni ba to wo wa ro pe ki se fake ojulowo ni se ale ranti to sele lojo si ninu aye eperu meta ni ileru ni eh ti Daniel ko ninu oke ni hun wa to wo kori pe ki se fake o ojulowo ni mama e to wo ke ri pe ki se fake ojulowo ni e wa to wo ke ri pe ki se fake ojulowo ni oda e to wo ke ri pe ki se fake ojulowo ni okunrin ba to wo a ri pe ki se fake ojulowo ni okunrin ba to wo a mo pe ki se fake ojulowo ni aba e to wo ke ri pe ki se fake ojulowo ni gbogbo aye pata ki se fake ojulowo ni e sare ma bo ke ri pe ki se fake ojulowo ni wa sodo re ke ri pe ki se fake ojulowo ni e ma bo wa ki se fake ojulowo ni emi so fun o wipe ki mai se fake ojulowo ni ti o ba to wo wa ri pe ki se fake ojulowo ni emi ti to wo lo je nso pe ki se fake ojulowo ni iwo na wa to wo ki se fake ojulowo ni oni e wa to wo ki se fake ojulowo ni le gbe aye e pada sodo re o ojulowo ni ojulowo ni o ojulowo l'Olorun mi ki mai se fake ojulowo l'Olorun mi ki mai se fake ise owo re lo so pe ki se fake eni ba to wo a mo pe ki se fake ojulowo ni ojulowo ni ojulowo ni ojulowo ni.